ندعو إلى ديننا الإسلام بالحكم، نبين للورى القرآن تبيينا، نبين للورى القرآن تبيينا، نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا، تحت رعاية نور الله تحسينا. ندعو إلى ديننا الإسلام بالحكم، نبين للورى القرآن تبيينا، نبين للورى القرآن تبيينا، نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا، تحت رعاية نور الله تحسينا. إِرَوْيِنْ آيَا نِمَوْمُوَا إِرَوْيِنْ آيَا نِمَوْبَدَ فَنِي فَشَشَ عَجِلَ شَكْوَ وَلُومُرَ أَسُمَ بِكَ وَاقْبَ الْأَمَانَ تَرَبُ سَنْتَوْسِ ni wọn pe gbogbo ayé láti wá ṣe ají ìrọ̀rùn àti múra lọ́nà tó fọkànbalẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní bíi ibùgbé ìrọ̀rùn tó súnmọ́ haram ní mọ́kà àti mọ̀dínà, oúnjẹ àjẹpọ́nni lálójoojúmọ́, ṣíṣàbẹ̀wò sáwọn ayé mọ́ni gbàgbé pẹ̀lú ìtọ́sọ́nà àwọn onímọ̀, ìtọ́jú tó péye fáwọn alájà àtàlájà, àǹfààní sísanwó ají díẹ̀díẹ̀ náà tún bẹ lọ́dọ̀ wọn. Láti wá dé iléeṣẹ́ Ali Amani Travels and Tours, a wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní NH/1394 lẹ́gbẹ̀ẹ́ Akilapa Company, ìdí ìkan Ògùn pa Ìbàdàn. Telephone 08134502484 09054645088. Bákan náà la tún wà ní ìpínlẹ̀ Ogun ní ọwọ́ mi torí Central Mosque, ìdí àbá Abẹ́òkúta. Telephone 08035242318 00059572761. Bákan náà la tún bẹ ní ìpínlẹ̀ Kwara ní No. 4 Kọ́lábùkóyè Street, Alampis Hotel lẹ́yìn ni Ìlọrin Bus Terminal Tanke Ìlọrin. Telephone 08108176514. Bákan náà lakalẹ̀ sí òkè òkun ní orílẹ̀-èdè North America ní No. 26 Mount Road, Winnipeg, Manitoba, Canada. Telephone +12049149974 +23470208789. Ali Amani Travels and Tours, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ìyẹn gan ni logo wa. Now, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man wala. Ara gbafa Allah subhanahu wa ta'ala, toro ki Olorun ati ora jeje tan re fada bo Muhammad sallallahu alaihi wasallam. Anabi ti Allah subhanahu wa ta'ala ran si gbogbo agbanlaye, gbogbo eda kuli ba je olutoni sono olufini mana. Ki ke iko mo lo Nabi wa ni ka won sahaba ti won jo foju nursing. Àti ara àwọn alẹ́ wọn tí ó fi jọ ti gbàgbọ́ òdẹkùn tí kedere ó bẹ̀wò ọjọ́ náà lọ́jọ́ ńlá ọjọ́ ẹ̀sìn ọjọ́ ẹ̀yẹ tó wò ní wúlò tọmọ oníwúlò àfẹ́ tó wà lọ́rọ̀ ibà Allah subhanahu wa ta'ala pẹ̀lú ọkàn tí ó mọ́ kọ́nà ọba àdìkẹ́ ọlá kó ṣàṣẹ wá nú àwọn ẹni eré náà. Àwọn àfáà àwọn òbí wa àwọn tí wọ́n bẹ láyé inú ọlọ́mọṣà jẹ́ kí wọ́n gba igbánu dáadáa. Àwọn tó gbọ́ sọ́dọ̀ Allah àbí Allah subhanahu wa ta'ala kó dákun kó bá wa ṣe àmójúkò níbi àwọn àṣìṣe wọn. Èyí tí a mọ̀ gbé yẹ̀wò lálẹ́ yóò mọ̀ jẹ́ ìtẹ̀síwájú lórí àlàyé ọ̀rọ̀ fíkíw èyí tí à ń bá bọ̀ láti bí ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn. Tíra tí à ń lò náà ni alfíkíw muyassar. A wá rí pé àwọn tíra ó póríṣiríṣi, èyí tí a mú tẹ́lẹ̀ èyí tí ó wà complex gidi gan gbáà ni tó ṣe pé yóò máa là wá lóògùn. Kìí ṣe àwa tí a fẹ́ ṣàlàyé ẹ̀ ni ó là lóògùn púpọ̀ bí kò ṣe àwa tá a fẹ́ ṣàlàyé ẹ̀ fúnra wa. A fẹ́ kí ètò yìí kó jẹ́ èyí tí àtẹni tó kéwú àtẹni tí ò kéwú kí gbogbo ó ṣe mọ̀ kí bóòlá ṣe sin lọ́hùn kí làwọn nǹkan tó yẹ ká mọ̀ nú ẹ̀sìn náà la fi gbé kalẹ̀. Sòkò wá ní dáa pẹ́pẹ́ abala kan ní ò mọ̀ fèsì yẹ pẹ́pẹ́ àwọn oníkéwú nìkan ní ò mọ̀ gbádùn àbí ní ò lè mọ̀ bá wa lọ pẹ̀lú tíra náà. A tún fi wá mú oníṣẹ́ oríṣi kejì tíra yìí alfíkíw muyassar náà ni òun náà àmọ́ ẹni tó kọ eléyìí ó yàtọ̀ sí èyí tá a lò tẹ́lẹ̀. Eléyìí volume kan dẹ̀ lòun ó yàtọ̀ sí bí oní volume 14 èyí tí a lọ torí bọ̀ tẹ́lẹ̀. Àmọ́ náà àwọn àlàyé tá a lè ṣe sẹ́yìn tẹ́lẹ̀ kò yàtọ̀ náà nínú èyí tí a fẹ́ máa lò yìí. Èyí tí àṣà ní gbéyàwó lé ni òun náà ni hukmu soul ìdájọ́ omi àmukù, omi tí a bá mukù bóyá èèyàn ló mukù ni o
boya ẹranko bá ni o kí ni ìdájọ́ rẹ̀ láti lò ó fi ṣàlùwàlá àbí láti fi ṣe àwọn ìmọ́ra míì. Asúrù ní tá à ń pè bẹ́ẹ̀ wúwà bá kí ìyá tó ṣe yìí ní tá à ń pè ní sùúrù òun náà ni àṣẹ́kù nǹkan ní tó bá ṣẹ́kù ń bi nǹkan. Níta àgbàlérò ń bi eléyìí ni pé màá bá kí ìyá fi iná bìnàdìmá bàdà ṣúrù bí ìsáni àwòhàyàwán. Òun náà ni tó bá ṣẹ́kù nínú gbá àbí àwo lẹ́yìn tí ọmọnìyàn bá ti mú ń bẹ̀ àbí tí ẹranko bá ṣe kí ni o tó bá mú ń bẹ̀ èyí tó bá ṣẹ́kù yẹn náà ń pè ní kí ni o sùúrù. Eléyìí náà ni tí a mọ̀ yẹ̀wò tí a ṣàlàyé ẹ̀ fúnra wa ní èní. Wọ́n ní sùúrù àdàmì amúkú omi èèyàn kí ni ìdájọ́ rẹ̀ àwọn afáàní wà tọ́hìrùn lẹ́kọ̀ọ́lì ìtààlà tápé èèyàn ló bá mu omi kù ìdájọ́ omi irú omi bẹ́ẹ̀ òun náà ni pé kí ni omi tó mọ́ni torí pé ọlọ́run ọba allah subhanahu wa ta'ala sọ pé kí ni wàlá kọ́dùkà rọ́ọ̀mù náà bá ní adam pàápàá jùlọ àwọn ọlọ́run àgbé àpọ́nlé fún ọmọ ẹ̀dá ádámà inú àpọ́nlé tọ́lọ́run ọba àlìkí ọlá fún wa wà mí ń tẹ kìrìmì yìí tọ̀ àárọ̀ tó háyà wà mẹ́ta inú àpọ́nlé tọ́lọ́run ọba àlìkí ọlá ṣe fún ọmọ ẹ̀dá ádámà náà ni kí ni ó ṣe wá ní ẹni àpọ́nlé à ń bẹ láyé ni o àbígbà tá a bá kú náà ó kú wá yẹn gan náà nígbà tá a bá ti kú tí ò sẹ́mi lára wa mọ yẹn náà àpọ́nlé yẹn náà ṣe ń bẹ́ńbẹ́ wàlá yóò fìrì fi ha dá haidu lmar àti wàlá jana bàtún rọ́jùl káwá sọ pé èèyàn mumi kù nísìnyí omi yóò dẹ̀ mọ jómi tó mọ́ kò ní àfẹ́tì omi yẹn láti mọ́ jómi tó mọ́ padà bóyá ń sin pé kí ni bóyá ń ṣe ni obìnrin ṣe nǹkan oṣù lọ́wọ́ obìnrin tó ṣe nǹkan oṣù lọ́wọ́ ló mumi kù ló gbé fún wa omi yẹn mọ́ omi tó obìnrin tó ṣe nǹkan oṣù lọ́wọ́ ló mumi kù láfi ṣàlùwàlá omi tó mọ́ ni àbó ọkùnrin tó náà ní jáná bàlára òun ló lomi kù ó gbé fún wa a lè lò ó a lè fi ṣe àwọn nǹkan tá a bá fẹ́ ṣe ní ìmọ̀ra torí pé ìyàwó aisha radhiyallahu anha wọ́n sọ wípé oníkùntù ashrabu wa ana ha'id ìyàwó aisha ní àwọn amọ̀ mumi lẹ́yìn tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́ fàwùnà wílùhùn nàbí yẹ sọlọ́lọ́ àlùsálàm ń wàá na omi yẹn tí mo mu kù yẹn sì nà sí ànábì fàyàtọ̀ fáwọ̀ àlàmọ́dì fìyì fìyà ànábì ó wàá gbẹnu rẹ̀ síbi sẹ́ńtà ibi tèmi náà ti mú mi yẹn èyí náà wò ìfẹ́ lára ànábì wa sọlọ́lọ́ àlùsálàm ìwọ́n tó tiẹ̀ tí tó kan tiẹ̀ ìyàwó tiẹ̀ omi tó bá mu kù ó lọ dànù ni ibi tó bá fi mú mi ìwò nífẹ́ kẹ́nu rẹ̀ ó kàn bẹ̀ nígbà tí ìṣe pé bóyá ẹranko nìyẹn jọ ń gbé àbí wèrè ọlọ́run mọ́ ṣe wá bẹ́ẹ̀ eléyìí ní kí ni o ànábì sọlọ́lọ́ àlùsálàm ẹ̀kọ́ nípa kí ni o nípa bá àti bá ìfẹ́ àti ìjọ fìfẹ́ lò láàrin lọ́kọláyà ẹlòmí tí àwọn tí ẹ bá ti ń ṣe nǹkan oṣù báyìí bí ìgbà tó yẹ pé ó dàgbé sára ni kò ní jókòó tì kò ní bá a ṣe pọ̀ kò tiẹ̀ ní súnmọ́ ibi tó bá wà ìsìláàmù sì náà àtún lè bára wa ṣe eré gan-an ó kàn ní limitation tí ò ní jẹ́ pé èyí tí ó jẹ́ ìbálòpọ̀ gangan òun ni ó ṣẹlẹ̀ so either ìyàwó aisha ní táwọn bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ ànábì táwọn bá mu omi táwọn mu kù yẹn sí ànábì sallallahu alayhi wa sallam ànábì ó sì mu omi yẹn níbi sẹ́ńtà àbí táwọn gbẹnu sí gangan ìyẹn túmọ̀ sí pé eléyìí kò bá omi jẹ́ bóyá obìnrin ṣe nǹkan oṣù lọ́wọ́ àbí kí ni o àbí ọkùnrin náà ní jáná bàlára àmọ́ kí ni o amel mushrikun ẹ rí kí ni o àwọn kẹfẹ́rí ṣé ìdájọ́ yìí náà dọ́dọ̀ àwọn kẹfẹ́rí ni nísìn kẹfẹ́rí momi kù jọ́nù momi kù àbí oye àbí ẹni tí ṣe mùsùlùmí momi kan kó wá gbé fún wa ṣé káà náà mú omi yẹn ká sì lò láti ṣàwọn nǹkan míì àfáàní wa amel mushrikun ó ní ẹ̀rọ àwọn ọ̀ṣẹ́ bọ́ o fanaja satuhum fi ritikol ikhub fi baqinihim ẹgbin tiwọn ìdọ̀tí wọn níbi àdé ọkàn wọn ló wà kì í ṣe para tiwọn náà dọ̀tí yàmọ́ bí àdé ọkàn wọn tó ní tí wọ́n dè sọ́kàn yẹn burú jáì ó sì dọ̀tí wàlọ́kọ̀dìkánu yòkọ́lì túnà muslimin wàtẹ́rìdù wùfúdùhùn àlà rasúlìlá wàìdìkùlùnà mazida wàlàmìyàmù bìrọ́sìlì ṣe in mímọ àsọ̀bátù àbúdànù bìrọ́sìlì ṣe in mímọ àsọ̀bátù àbúdànù ànábì sọ̀rọ̀ àlùsọ̀lá wọn nígbà tó ti ṣe pé àwọn kẹfẹ́rí náà wọn ti rò pọ̀ mọ́ àwọn mùsùlùmí so wọn a sì máa wá bá ànábì sọ̀rọ̀ àlùsọ̀lá kódà wọn a máa wọnú mọ́ṣáláṣí ànábì ò sì ní ní kí ni o wọn ní ní kí wọn fọbi tára wọn bá kàn nínú mọ́ṣáláṣí yẹn nínú masjid bóyá sí àwọn kẹfẹ́rí wá láti wá gbọ́ wàṣà àbí láti wá gbàṣẹ àbí wọn a gbọ́ tẹnu ànábì sọ̀rọ̀ àlùsọ̀ àwọn tó ń tibí ànábì ò ní kí wọn lọ tún nǹkan yẹn fọ ìyẹn túmọ̀ sí pé kì í ṣe pé ìdí èèyàn gangan tiwọn gangan ló dọ̀tí àmáàdì ọkàn wọn dọ̀tí so it means pé kí ni o a lè lo nítawọn náà bá ṣe kí ni o tí wọn bá lòkù lómi ní mímu àbí nǹkan mi bákan náà eléyìí ni kí ni o eléyìí ni àmúkú omi ẹ̀dẹ́ èèyàn sùúrù máa yù kalu láhùnmùhù so báyẹ pé kí ni àmúkú ẹranko tá a máa jẹran so tá a mọ ń jẹran rẹ wàá wà tọ irun kọwùdà ní wàhìdà eléyìí náà yìí tó mọ ni agbómi kalẹ nísìnyí ewúrẹ tẹnu bọ
abagun to tenubo o mu nbe nigba ti o ba ti yi nkan kan pada nu omi yen omi to mo ni awa na le mu nbe asile bi shaluala ero kan na ni ko pe meji rara awon afa fe nu ko lori e afa ibn munzir rahimahullah un ajma ahlul ilmi ala anna sura ma ukila lahmuhu yajuzu shurbuhu wal wudu bihi wala wa afa panu pa awon afa oni mimo npe amuko omi eran ta ba ma je aso lede awa saja o omi eran te pe fekantele halal le fo ama je bi ewure abadi ye tenu bomi abagu tan tenu ba abagbo tenu bo na awon eran tin ama sinu le yen o won ni omi to ba muku o to fun wa ka wa na omu asile fi shalwala ko se won be wadhalika won tori pe li anna lu'aba ma'kulil lahm mutawallidun min lahmin ta'irin fa akhadha hukmuhu won tori pe yi to eran ta ama je to je halal yen ohun na jade latare eran re to mo ni si da ba fe so pe ito enu agbo mo nigba te ran re ti mo yen ara eran yen na si ni to yen na ti jade a je pe kini o ito yen no mu idajo eran yen pe halal ni o si mo ki se egbin fun wa bake na inu eni kini o boya surul himar al ahli wal baghd so ka je kini o amuku efan gbo abamuku awon ketekete eyi abawon eyan koko kan sotiye so ka lo amuku ti won na wajawahilu toyib abawon bi yeye abawon eye mi tenu bomi soye so gege bi kini o gege bi awon eran ko abijawa kadhib gege bi koko wanam abikini o abi bi ekun wal asad abikini farrajih takuru awon eleyi lo ba tenu bo kin bi awon efon gbo awon eran ko abijawa awon eran ko gbo yen ka gboru awon eleyi lo ba tenu bomi farrajih eto lesenle kama dhaba ilayhi akthar ahli alilm kaga bopolopo awon afu ni ma se lo sibe bi kini o anna as'ar hadhihi alhayawanat tahirun bi awon omi amuku ti won na o ma o li annahu yashukku at-taharruz minha ghaliban torin gba mi a ma le fun wa lati sora ko nbi kan mo tenu bo awon mi so ami leyin sin boya laye gba yen to je pe nu gbo lawon yen mo saba lo si abodo tawon ara lu mu na lawon eran ko wa mu iyen ni amọ nisin so ngba de yan lo mi nu compound e bawo le ran ko bawo ni kini o se fe wa be bawo la sa se fe wa be bawo ni ikoko se fe wa be so eleyi but eyi to so nbe na ni pe kini o ko se n to buru nbi omi ta ba mo pe kini o lo tenu bo abi koko ti kini o n lo muku bakana sukrul kalbi wal khinzir amuku aja taja ba tenu bo mi abelede ba tenu bo wa muku kini dajo re huwa najisun qawlan wahida won ni kini omi yo egbin ni omi yen ti di omi idoti oro eyo kan so na ni ko pe meji lodo awon afa oni enu fike o amma su'urul kalb e wa ri amuku aja nbe e ri nu ti won gba nu so e muslim ati nu sunna abi daud won la bu re aso radiyallahu anhu unna la todo annabi nbe tahuru ina yahdikum idha walagha fihi alkalbu an yuksala sab'a mirarin awwaluhunna aw awlahunna bi turab awlahunna bi turab ema binu awlahunna bi turabin oni amuku ta pe aja ba tenu bo omi wa abu tenu bo gba igba ta fi jeun aba fi bomi anabi ni ta fi mo igba yen pada abi abo yen pada ta ti aja ba ti tenu bo ona ni kini o ona ni ki won fo le meje a fo le meje ikanu mejeje yen yo je pelu yepe awon afa so pe sala kokon ni abi e to last anyone to ba ti je nbe ni ami to da dun pe ko je kini o ko ja la kokon awon mefa yo ku yen na yo je pelu ose ni ti o le mo dada so idan baba alaja to ni ko mo jaja kakiri ibo ni won wa pelu hadisi le pe na awon shuruta ninu esin ile yoruba papa julo niyan so to e kan fi si bi ise mechanic ko mo ba won ko panic nikan so oyin oni o ajoko to ma so fatiwa fa won yen agbako niyan kolo nla won be idan aja egbin ni koda nnu awon kini nnu awon egbin to lese mo ko lavo ni anajasatul mughallada inna awon egbin idoti to kisi be to je pe oga papata ni ninu egbin ohun na ni kini ohun na aja ati elede wa so idan amuku ti won yen ko soro nbe oro yo kan na ni pe omi yen ti baje niyan koda igba to tenu bo yen leyin ta ba da omi yen bafo abi bafo anything ta ja ba ti tenu bo yen o a fo le meje ikan nu re o se kini o yo je pelu yepe
awon mefe faye na pelu ose na sin ti o le mo dada eri wa masurul khinzir eri amuku eledente eyan na ni tabi so pe ohun ti e je gbin ni pe idoti ara ti e gan ti to ki yo ti e ko e ti e koko ri gan inu obi elomi wa le wo pe iru awon eledente ba sin na poultry to ba ni ti nko o ni ti ko ni ti o e gbin ni omi yen ti baje na niyan so idan elei ona ni awon fa so surul hirra amuko olongbo kini dajo ti e wa huwa tahirun won lo mi te olongbo ba tenu bo omi to mani eri wa lodo elei latodo daud bunu salih bunu dinar at-tammar ona gba latodo iya ti e na un anna maulataha arsalatha bi harisati ila aisha won ni oga re o se kini o fi onje kan yin onje kan nu awon je labawa o wa fi na si yawa aisha nigbati o dodo yawa aisha o ba won ti won kirun lowo fasharat ila an du'iha yawa aisha wa na ka si pe ko gbe onje yen kale boya won kirun lowo won se itoka si pe ko gbe le fajaat hirratun fa akalat minha nigbati o gbo onje le tan olongbo kan ba wole o ba jenu kini ti won gbe kale fun yawa aisha yen falamma sarafat akalat min haythu akalat alhirra nigbati o di kini o nigbati olongbo yen lo yawa aisha je ni bi olongbo yen ti je gangan ibi enu bi tolongbo je yen ona ni yawa aisha je fa qalat ngba ti won je won so pe kan le ba fun wa leri on inna rasulullah sallallahu alaihi wasallam qal unda do ajo anabi so pe innaha laysat binajasin won ni olongbo te ri yo ki se egbin ti e o inma hiya min at-tawafin alaykum o je nu awon eranku ti o ma fararo yin ti o ma ro kirika yin ti o ma yi yin lara esi pe kini o a ri pe ngba kekeke tan ba ro mo kekere kan to nlo mo yan lara won le leyi ti a nlo mo yan lara o ti nlo mo yan bi ologbo iyen ni pe ologbo inu awon eran ti o mo se kini o ta ta mo sinu le ti o mo wo lara ta nu mo wo lara ti o mo yi ta mo gbe mo ra ni iyen tumo si pe omi to ba tenu bo ko si n to so mi na omi yen mo wa qad ra'aytu rasulallahi sallallahu alaihi wasallam yatawaddahu bi fadliha ya wan sha ni awon si tira nabi sallallahu alaihi wasallam ta nabi fi omi to longbo tenu bo to loku yen to ti se to fe se nbe to mu anabi se kini o fi salu ala idan yin ile ti clear si wa pe omi amuku ede yan o mo ale mu asile bi salu ala eyi te ran ba tenu wa pe ran ta mo jere ni bi agbo tan bi ewure to ba ti tenu bo ko bomi yen je a salu ala asile mu bi asile fi dana ti aba korira lati mu eyi to ba je pe aja abi elede ni oro yo kan na ni omi yen ti baje o ti di omi ta gboro lo eyi to longbo ba tenu bo iyun mo je kini o na mo eyi ta won eran ko abija wara to ba tenu bi kini kolokolo ikoko ekun ta so si waju yen na so awon fa ni eyi to ni leju na oro na ni pe o na mo ida ni gbata ti mele a wa lo si bi annajasat awon egbin gangan awon doti ki la n pe ni ele idoti lele eleyi yo bomi je eleyi o ti ba imara ta se je annajasa in ta n pe ni idoti egbin yi iyal qadaratu lati yajibu ala almuslimi an yatanazza anha wa yaksila ma asabahu minha eri won ni eleyi na ni awon idoti eyi to ye pe dandan ni fun musulmi lati sora ku nbe lati mara ku nbe o na se ni ki ko si fo ibi ti idoti yen ba ta si dandan ni keyin o kokomo ra ku nbe idọ ni o igbe ni o o ba yi wa lara a kokọ mo ba se fọ ku nbe ti o ku lara wa ta mu ku lara wa min hadhi in najasa inu awon idoti egbin ta fe mo so yi o na re ti nbo yi akoko nbe baulul adamiyyi wa ghaituhu ito omo ede eyan ati igbe re wa yakunu tatheeruhu bil ghusli wal izalatu bil ghusli wal izalati katali woni n ta fi ma se mara nbe nibi egbin tọmọ ẹdẹ èèyàn gẹgẹ bí méjèèjì ti máa jáde lára rẹ yẹn òun náà ni kí ni o n tá a fi mọ òun náà ni kí a fọ kínní yẹn ká sì mú kó mbẹ aṣọ ló bá wà lórí ẹ ni a kọkọ yọ kó lórí aṣọ yẹn náà a wàá fọ aṣọ yẹn ìdá bóun náà ṣe wá ṣe ìtọ ọmọ kékeré tó bá tọ̀ sí wa lára ọmọ tá à ń tọ́ lọ́wọ́ tẹ̀tìhírù báwùlẹ̀ lọ́lẹ́mí wàlìjáàríà báwùlẹ̀ ṣe ṣe ìmára a ti mọ ìtọ̀ ọmọ kekere lọkùnrin àti lóbìnrin látọ̀dọ̀ àfàwà látọ̀dọ̀ yàwà lùbábà bẹ́tùl harif ó ní kánàlù hussein bùnà ali fi hijiri rasulillahi sallallahu alaihi wasallam fàbálẹ̀ ali wọ́n ní àfàwà àgbà hussein ọmọ
baba wa Ali radiyallahu anhuma eri so to je wi kini o to je omo omo anabi won kini won ni anabi gbe won sori ese njo kan won wa lori ese anabi won ba to sa anabi lara iwo ti bo won ikike sere iwo ta won mo ri oroju ele ko se n to fi le ijo ofijo anabi o wa to sa anabi lara fa kuntu o wa so fa anabi pe ilba thauban o wa lo wo so mi wa anabi o so fa anabi ka oun ro ba so yen ti baje tori pe omo kekere lokunrin to si anabi lara oni lo fa so mi izaraka hatta wa'tini wa'tini izaraka hatta aksilahu oni ya fun mi ni iro re to to si to mo iti to si kin ya lo fo wa lo change aso yen ko wa me to to si wa kin lo fo omo birin so fa anabi be na won amo adu anabi ni qala anabi wa so pe innama yuksal min bawli al-untha wa yundah min bawli al-dhakar anabi ni a mashe yonu to ba ti je pe ito mi obirin bani omode birin omo to omo baby to jobirin lapeju eni se omo osu mefa omo odun kan omo odun meji iru ton ti eyen afo aso yen aso to mo obirin ba to si afo ni wa yundah min bawli dhakar won wa fo mi won ibi ti omo owo omo okunrin ba to si obirin afo ti eni okunrin afo mi won pelu majemu ko se yi pe awon mejeji yen o ti ma je nkankan joyan lo ta pomo to tin jamala jeresi ko la ko jo mo osu meta e tin fun lamale fun e tin fun resi o tin gbin to ba fe yagbe abi gbere tin ma won nu kan wa iru yen o so kun lo so binin ni o ba to sin lara e se kini e fo mejeji ni awon ta pomo yen o ti ma je nkankan joyan lo leyi to ni le nu ro fa pe oyan na la awon mejeji se mu okunrin ni obinrin ni oyan ni won mu lowo ta ko bin lo ba to si wa laso a fo aye ibi ti to wa yen ni ta pokunrin ni ta ti mo bi obi ta ito yen wa a kan ra won mi si lasan ni so idajo to wa nbi mejeji ni yen so eri wa fe le lato ya wa Aisha oni qalat oni kini uti ya rasulullah sallallahu alaihi wasallam bi sabiyin won won mu won gbe omo kekere kan wa fa nabi yurda te we kini o si mu yan lowo ni fa bala fi hijrihi o wa to si ori esa nabi to gbe si yen fada'a bi ma'in fasabbahu alayhi anabi wa bere fomi e ba n bomi wa o si won omi sibe iyen ni pe kini o omode kunrin te ponyan ni si mu lowo omi la won sibe omode birin te ponyan ni si mu lowo afo na ni ohun mu yan lowo o abi ko mu yan mo o afo ti e ni tokunrin ti e ti o ti ma je nkan jo yan lo a won mi si lasan ni se ha so afa wa gba imam nawawi rahimahullah won ni e ri ka won mi si yen o iwon mi si eleyi o ma se kini o yo ma sele madama sabiyu yaktasiru bihi anir radha to e pe omo omo ta n to lowo yen o iyen omodedin omodekunrin kekere yen ta pe oyan nikan ni se mu lowo amma idha akala at'am ala jihati at-takfiya ta pe se ni tin jeun ni pe o n je yen ni fi n so n je fa innahu yajibu al-ghuslu bila khilaf al-ghuslu bila khilaf won dadan kini o dadan kafo yajibu al-ghuslu dadan ni fifo ibi to to si yen ko si apenu ni bi eleyi lodo awon afa bakana tathirun na'li bawo la se mo bata wa boyo ba ko doti bi koko igbe la pejuwe yakunu bidalki fil ard so bata wa to ti ko igbe yen na ta ba ti fi gbole ta ti fi gbo yepe o ti mo na niyan tori pe ngba mi a le fe wo kirun ma jo strange se inu sunna na lo wa kawo bata kinu mo je kin yo tu de la mu won ni kini o fa ni abi hurayra ta radiyallahu anhu wa gbara to do abu hurayra lon ba yon si won o la nabi so pe idha wati ahdukum bin alayhi al adha fa inna turaba lahu tahurun won tani ko kan nu yin ba ti fi bata re ikanu bata re mejeji to ba ti fi kodoti abi o fi ko egbin eri iyepe na ni o ma fi mo pada so to ba ti fi gbo iyepe iyo ti yen ti ku nbe koda ka mo ri traces nbe o ti mo na niyan so yi bakana tathiru dhayli thawb almar'a bawo ni aso obirin lo je pin le ni awa tonu esin a tonu upside down ngba to anabi sallallahu alaihi wasallam sunna re ni kini o ka so obirin o ma wole ki tokunrin o ma koja kokose le ni nisin to obirin ni o wa ni de kokose to obirin ni o wa je so mi yomosu ti tokunrin o wa ma wa se kini o ti o ma wa gbalẹ agba ko le ilekin olohun ko la wa nbe eri so tobirin sunna ni ko mo wole dada ko wole ko bale dededede eleyi ni sunna nabi wa sallallahu alayhi wa sallam idan
to aye ku obirin ba ni aso re ba ti ko idoti kini idajo re yutahiru uturab iyepe na ni o ma egbin to ba wa lare iyepe na ni o se kini o na ni o ma latodo umu walad li ibrahim an abdurrahman ibn auf annaha sa'alat umma salma zawja an-nabi zawja an-nabi sallallahu alaihi wasallam woni okuni da daruko yi obi ya wa ta daruko yi won lo bi umu salama to je kan na won ya wa an-nabi sallallahu alaihi wasallam won bi won pe na okay so won bi won lere wi pe ngba to bi won lere won bi won pe inni imra'atun utilu zaili won emi obirin be lowo ya wa an-nabi pe obi o emi je obirin kan to je pe aso mi ma nwole dada aso mi ma nwole dada so musi amshi fil makan al qadar so musi ma nkoja nbi awon aye doti awon bi to doti aso mi se ma nwole mo ma nkoja nbi to doti dada idan kini dajo re faqalat umu salama ya wa umu salama to je kan na awon ya wa nabi sallallahu alaihi wasallam won wa nda won lohun wi pe yutahiru uturab iye pe o ma ibi aso re to ti ko doti yen idan kini wahala ti e kini soro aye e ngba tawon mo ti abi yawo ti e ti wo gba kan mo rin wo kiri ilu teni ke kan mu won si ngba to ni sele to mo mo re omo odun meji to gba so sultana si lorun ti o si wo bata eni kan kan obu ngba to mo odun marun te gbe sinu eku ti baba eti ye to tun do ba re si waju e ke baba aran orun nohun lodun o tun nohun le mi eni kan kan yo gbe photo re keke mock won o si je islam ti wa le yin mock tawari leni teni kan wa lo elea eni re alhamdulillah so ma je fari fa wa pele ala won ti won bi wa yawo wa si tun dele a awon mo wa na o si tun won si tun tin boju bayi olorun o si tun fi oro won lorun so kini wa la tin yawo ti o ba mo si ju kiri wa la ti eniyan eni wa lo gbe sibe wa n bi ele pe tawon schoolmate ti o ba da mo kini ti e pelu tawon schoolmate e eyi to ti e tun wa dun ni ju eni won wa pe sa case ki se muslimi o wa delete kini yen muslimi opona amukun meko ohun wa ro boya kini yen o le fi taku sunna o le wa wo wa wo a ni ori omo odun merin o se sunna leleyi ah wallahi agogba niyan ago niyan gbogbo eyin olubesin je eyin oni bidia e mo je ki ikorira atoja abu ojo okun te fe ta faye e mo mo jo tiyin ko lohun ah wallahi ko soro mi maju yen pe alkiyama yin baje niyan alkiyama yin baje niyan omo omokunrin buruku ti o da keke mo nu esin oyin na ni ba won polowo ebo loruko theater o wa yari titi gbogbo awon fa wa npe o tun wa ngba to se di pe okunrin to se kini yen da comedy lohun fi se o se wa tun o se wa pe public o se video fun gba fa e ba mi yo e ri pe idojuti gidi niyan o tun wa delete to tun wa so pe kini kan eyin yen ba won da kini kan be da sin be awon olowa ponu bi ti e to ma so fun e pe en to de habo mo e lori ko se da ngba ta ara won omo odun meji meta ti won do Facebook ko se en to mu won si ta ara won ti won rin o kiri ko se en to mu won si eniyan wa wo aso t'Olorun ba ni ki ola yonu sita nabi fe iwo to tun wa pe re muslimi oponu islam ti o da kan mo niyan e bi di a ma je ki fun eyan o jan ni en to ba ti jo ni bi di awon eni la kai mo e ma na e ma wule tetu fu aja rara so abi k'Olorun la won bi ele idan obirin muslimi yo muradada ti khimaru yo ma wole ti o mo gbalẹ ko ba mo kogbe ko ba mo koto ko si wahala nbi yen tori ba awon obirin to da ju wa lo laye anabi laye awon iyawo anabi won ti mura niyan ti wo ba lasa ati elo fe ti besin olohun bo se wa bolon dada ka mo wo gba aso mo ma wole kini ti e lati aye anabi na ni tin wole solution idoti to ba si ko na ni pe to ba ti koda ko kogbe nbi nsin to ba ti lo re wo yepe nbe yen o ti ma niyan ko se to kan wo pelu yen afani idhal madhu lam yalbas thiyaban min at-tuqa تقلب عريانا ولو كان كاسيا وخير لباس المرء طاعة ربه ولا خير فيما كان لله عاصيا أفاني إذا المرء لم يلبس ثيابا من التقى طمني يوباتي توباتي واشو بيرولون أشوك طلن باب بميكين مفاس فولون تقلب عريانا أما سقوني أننا تيو واشو بيرولون أما سقوه لواني ولو كان كاسيا كودا كو واشو صنع aso to wo sonu yin o gbe nkankan iwo na lo si wa tori pe khairu libasil mar'i aso to daaju to mo niyan le wo won na ni ta'atu rabbih aso tele tolorun soju na lo fe la aya to sile yi oyan to nsikiri awon ru re na ni o mo pie
awon ti won kan bi e ti won gbe ejule bi gelera ni okunrin to ba ni to ble bi ire to si ni awon eyan re obi ire ti o bi pe wo lo lo gbe wayin ko ni peru re nton to ti wa nse na gbogbo apo to se na so mo ko ibo na lo ibo na lo pada bade e to da ju ni ka fi imura wa ka fi beru olohun ka fi beru olohun ka fi beru olohun iwo ne en ki ma mi o ki ran mi lorun ni ijabu yin o ki ran mi lorun ni bo fe bo ko to ba kun won lo fun e so ko ni lo complain gba na o tun wa lo baya re pade nibi to gaju ti gbogbo wa na ta se kini o ta pada lo be iyan tumo si pe idajo re iyan tumo si pe aso obirin gboro wole idajo ko ba si n kole koda ko ma koja laye doti laye gbin iyawo anabi ni sore oni kini o yutahiru ma ba'dahu in to wa leyin in to ko yen which is be yepe to wa nle le yen yo mo idoti yen hadith to lesson len ta ba lo kini so yen sunna rabbi daud hadith 369 aba nbe bakana tatheeru al-ard wal firash pe ile ta ti fe kinun abi ite ta fe te kale abe ni abi rogi ni egbin ba ti wa nbe bo la se mo idha asaba al-bawl wa al-ghaitu al-ard aw al-firash ti igbe abi ito to ba ti lo re ro to ba ti wa lori ile abi lori ite ta be fi kirun fa innal ghaita yuzal igbe yen akoko koko nbe ki se pe fese ra mo be akoko se kini akoko mu igbe yen ko nbe wa yusabu ala makanihi ma awa damisi bi aye yen mo ti ka pe le tan re nisin akoko nbe awa damisi ta ni retraces nbe mo amal bawl ta pe ito bani lati le mo ibe yen fabi kafiri bil ma ajgeni o ada omi to po si aye ito yen ari ton le le nisin ta ti fe kirun o da loju pe ton ni ko si ti gbe mo be a kan damisi a fun mi flush e mo lo be so o ti ma niyan ka pe gbe wa ni akoko ko gbe yen ko nbe a se wa da omi sa aye yen ti traces e ba se wa nle a fi igbale fo ti o ni si traces yen be ma dadan ka ko mu ko nbe na ẹni wà fẹlẹ iná látọdọ àfàwọn àgbààbò ẹrẹ ìrọrùn ọjọ àwọn àníwò kẹni kó wá níbo ni tiẹ ṣe jẹ àbí kó mọ bẹnu àtẹlù ó fẹẹ fi ṣe rẹ san gbèsè ní ẹkọ lọhùn kó làwọn bẹ àna àròbí ìyá ń dákọdá ní mẹsìdìlà ẹrí máa wà fún gbogbo téèyàn bá ń sọ inú ẹsìn ni wọn ń bá wa oko kan ó wọ inú mẹsìdìlì ní tọkàn wàálíkùn sálàm. Now, ẹni tó wà fẹlẹ o náà ni pé kí ni o wọn ní lábáwọn oko kan ó wọnú masjid níjọ kan ẹni wa rasulullah sallam jaali sun fasọlẹ ọrọ kàtẹ yìí anabi sì jókòó nínú masjid nínú masalasi kápẹ bẹẹ kò sí tó burú mẹ so anabi wà nínú masalasi níjọ náà lábáwọn oko yìí wà wọnú masalasi ó wà kírun raka méjì fún makọọlá wà sọ pé allahumma rahamni wa muhammadan wa la tarham ma'ana ahadan ọlọrun kẹmi atanabi ni kẹ mẹkẹlomi lẹyìn wa ẹ wà dúwà tí lábáwọn oko yìí ṣe ọlọrun kẹmi atanabi ni kẹ mẹkẹlomi lẹyìn wa o anabi e aláàánú anabi wa sọ pé lakọta hajjata wa sẹ'an ibi tó fẹ ìkí ọlọrun tó fẹ ni wọn fẹ fún yìí fún tọkẹ ogbó apapọ kò ní lára fún mọ ìlàmì ẹgbà fanbalẹ fìnà hiya ti mẹsìd kò pẹ jìnnà lẹyìn yẹn ló bá lọ bọsẹ ẹgbẹ kan nínú mọṣáláṣí ló bá tọ síbẹ ẹgbẹ àwọn alágbá oko mọmbádà jáfà ẹni ó bá gbóko anábì ni wọn máa sábà gọ hadithi ni ó ní kíni ó wá bọsẹ ibi ẹgbẹ kan mọṣáláṣí ó bá tọ síbẹ ibi tó ti kírun lá ibi àràǹdì ibi tó ti kírun náà ló tún lọ bọsẹ ẹgbẹ kan ló tọ sí fásitì anásù eré àwọn yẹn bá sáré sí wọn fẹ onífọwọn fẹ fún fọrun onígbà tí fẹ gbà létí pa ìwọ fanahahu nabi sallallahu alaihi wasallam ewa nabi oga daada anabi ba kọ fun bi e ma na o awon eyan fe ma na pe iru ki lo se yi anabi wa n soro njo na inna innama bu'ithtum muyassirin wa lam tub'athu mu'assirin subbu alayhi sajlan mimma anabi lo lo n gbe yin dide len ti o ma se ironu fa awon eyan ni gbogbo ti won na ba tin se loru esin to ko ba fi maye le fa awon eyan ni awon awon ile yoruba àwọn gbà pé n tó lè fi máyé rọ fáwọn ẹni pé kan níṣòro kò ṣọṣẹ fún wọn kan fẹ mọ kinní kan kó bá wọn fi yẹpẹ yẹ wò
abi kini kan ko rowo ojari otako sawure fun in to nro be sin rorun iyen ko ta pe yen ba le fe bi so esin di rorun fa won eyan e bo niyan a ko ama kare ni tin shina bi tin se nti o da ka wa pe sa na to le to ro ile na la nabi se nbi anabi practicalize eni ki se po wi la so practical leleyi ti won se loju anabi sallallahu alaihi wasallam la fi gbodo fi gbogbo nta ba se ka fi ju anabi sallallahu alaihi wasallam bi je yan wa na wa nbe a pe tan perfect amini bi ta ti mo dese ama gbodo mo kora wan janu lati mo ba dana loju ona islam ta gbe dani aje pa nabi so fa won sahaba njo na pe e ma na o ntolo ni e wa se ni pe ke ma yi ronu fa won yan Olorun ni e wa faye mo na won yan lara subu alayhi sajla mimma e da omi bucket kan si ibi to to si yen e da omi si e ba ti do omi si o ti mo ni aje pe e ri ito ta so le kan pe to ba wa lori ile abori iteta be fi kirun da ba ti do mi si bayen o ti mani ni bi riwaya mi zanumba mimma ikanan aje pa nabi samuju ku ko je ki won na njo na eri wa dhahaba atharun najasa tahurat li hadith ibn umar te ba ti da mi si bi aye yen te wa ri trace si idoti egbin yen be mo so aye yen ti mani yen aye yen se kini o ti mani yen ta pe la pejuwe nisin moya ta be fi kirun awon mo ri pa won eran mo to sibe awon gbogbo e mo to sibe aba awon mo kekeke n sere nbe won to sibe awon gba ti o fi dasko ta fe kirun aba di traces nbe mo ta ba ti traces nbe mo o ti mo na niyan so o ti se gini o ti mo na niyan so are ri o re re lai aya nabi sallam ta won aja mi aba won eran mi won mo n sere nu awon mosalasi won to ba si ti je pe gini laya nabi sallam na de ni so in ti won se gini o won kan nto ba ti pe won ri traces yen won ni bomi si ati traces ba wa nbe ati o ba se ti gbe pe akoko mu gbe yen ko nbe a se wa da mi si a ri pe ko si traces kankan be mo ti o ba ite ku ka fo amo ito nti e a kan bomi si lasan wa bi flush e lo ba mo bakan na inu awon ita tu se sare wo na ni kini o almadhiyu ati kini o eleyi na npe ni kini o ato reke ti ma jade boya before kiyan o to boya tiyan ba ran ti obirin abi ngba mi tiyan ba se kini o awon ti siwaju tiyan ma kokko se siwaju ka to ni ibasepo pelu obirin wa o kini o wa wa ma o abiyadun shaffafun lazdun yakhruju inda tafkir fi aljima eyi ta npe ni yan na ma npe ni wetri sperm o na ni omi logborogbo kan o funfun amo funfun ti e ko se resu lasu ko tik dada funfun to shan to le to shan to yo eleyi ma jade nigba te yan ba ronu npa ibalopo awon indal mulaaba abigba ta ba nba eleto eni sere awo bi sababi marodin albert abi to ba re yan gba abi to tutu ba po oyan na le jade lare yan wala yakunu dafiqan wala yu'kibuhu futun eleyi oni ma je kini ko ni ma tu popopo telera won gege bi sperm gangan se ma to man jade with force bakan na ni kini o ko se pe to ba jade tan yo reyan a ri pe to je itin do ma gangan ohun ma tu yo ma jade with force yo ma jade lera won bayi to ba si jade tan en to jade lara e gbodo ara gbodo tu ko ko re die amele yi ta pe ni wetri sperm atori gei ko ni ma tu popopo ohun kan ma yo kan ma jade den ti o ma yo lasan ni ohun o se ni jade tan ko re en to ba jade lara wa rubbama la yuhissu bi ila yuhassu bi khurujihi nigba mi gan won yi mo ko jade eyan ni feel pe kini yen jade amo sperm ti eyan o feel ko jade amo ru awon wetri sperm to ri ke o le je pe ronu pa obinrin abo wo kini yen to ma wo ku ibe na ni o ti ma feel yo ti je ki o ma o jina ni bi riro yen o wa le mo pe nkan kan jade lara ohun gan gba mi wa yakunu lirajuli wal mar'a wa huwa fi an-nisa'i akthar iru omi bayi o ma bo se wa lodo okunrin na lo wa lodo obirin ami in saba ma jade lodo obirin ju okunrin lo won ni kini o won lele kini o naja sun idoti lo na egbin ni bi tifakil ulama pelu afenu ko awon fa eri faman hasala la zalika en tele ibase le si bo ya nse ni awon ti si waju kankan pele leto e o fara ru ni kini yen jade abi o ronu pa obirin ni kini yen ba jade egbin niyan pelu afenu ko awon fa ẹtí yẹn bá wá ṣẹlẹ̀ sí kó yá ṣe kíni o falyaxil dhakarahu kó fọ nǹkan ọmọkùnrin ẹ wà ń fàyẹ ìhì àti
kóró kìíní ẹ méjì ẹ má bínú fíkìwù á mọ sọ àwọn ọrọ kọọkan ṣe láti jẹ kí n tàn sọ lè yé aha kìí ṣe wíkú wí nìyẹn o torí tí wọn bá ṣàlàyé ẹ fún wa ní kíláàsì bẹẹ náà àwa náà ò ní gbọ yé so ìlà yóò fọ nǹkan ọmọkùnrin ẹ àti kóró ẹpọn rẹ méjèèjì yóò fọ wàyà tàwọdọ wùdú àhú lè sọdá lẹyìn tó bá ṣe yẹn tán yóò wá ṣàlù àlá gẹgẹ bí àlọ àlá tá a máa ṣe kírun wàyà sílùmọ àṣọ balbadan ibi tí kìíní yẹn bá wá yí lára rẹ bóyá ó yí tán ni àbó yí ẹni wẹ lára yóò fọ bẹ yẹn wàyà ríṣu káfà mi mọ yàrá mọ àṣọ bá thaw yóò wá bu omi ẹkúnwọ kan yóò wá wọn sí èyí tó bá yí láṣọ náà bóyá bọ́ksà tó wọ̀ lápèjúwe tó bá ti ri pé kìíní wetri spam yẹn ó yí bẹ́ẹ̀ yóò kàn bu omi sọ́wọ́ báyìí yóò wọn síbẹ̀ yóò sprinkle ẹ̀ síbẹ̀ tó yẹ kó bá yí lára yóò ṣe kí ni yóò fọ ibi tó yí lára ìyẹn yóò sì fọ nǹkan ọmọkùnrin ẹ yóò fọ ibi testis ẹ náà tó bá fọ ìyẹn náà tán yóò ṣẹ̀ wá ṣàlù àlá ajẹ́ bí kí ni o ti mọ́ kó bẹ́ẹ̀ nìyẹn ìyẹn ò ní ìdí pé yóò ṣẹ̀ lọ wẹ̀ jánábà ẹ̀rí wà lórí eléyìí náà pé àáfàá wa àlẹ́ ìrọ̀dí àlá àyànwó oníkún tó rọ́jò lan mazaan ó ní mo jẹ́ nìkan tí irú àtọ̀ yìí máa jáde lára mi fàjáàtò àtẹ̀sìl ó ní mo máa ṣe kí ni o mo máa wẹ̀ ni tó bá ti jáde báyìí òun ti lọ wẹ̀ ó ronú pa obìnrin ó jáde àbó ń báyàwó rẹ̀ ṣeré àbó kàn jáde náà lásán òun ti sáré lọ wẹ̀ tí tó ti fẹ́ẹ́ dáyé pé kí ni o èmi òun tiẹ̀ ti fẹ́ẹ́ bọ́ ń pa àwẹ̀ gan ó ti sóhun fàdákàtò láàlì kalẹ̀ nàbí ó ní kí ni ó ní mo wá sọ fáà nàbí àwùzú kìrọ̀ láwù èyí tó nílẹ̀ jù ni pé ó máa yàn kan lọ bóun ṣe ni torí pé òun ti ju pé àna mi là nàbí yín wà lọ mọ bèrè irú nǹkan báyìí wọn náà gbọdọ̀ ní tìjú àna ẹ rí tó wá lọ bá nàbí nígbà tó ṣàlàyé fáà nàbí tààbó náà yàn náà lọ á kó ti ibi àdísì kóná yàn náà lọ rọ́nà mcdado lọ so ó ní kí ni ànábì wá nílẹ̀ àtẹ́fàl mọ́mọ́ wẹ̀ tó bá ti ṣẹlẹ̀ ìdàrọ̀ aitan mẹ́fìà tó bá ti rí irú àtọ̀ bẹ́ẹ̀ faksil dákàrọ́ka ó fọ nǹkan ọmọkùnrin rẹ wàtàwádọ́ ùdú aka lè sọ̀lá ó wàá ṣe irú àlò àlá tó máa ń ṣe fún ìrún gẹ́lẹ́ fàyíza fàdọ́tàl máa á fàtẹ̀síl tó bá ti jẹ́ pé kí ni o kápò omi yẹn bá wá tú jáde pọ̀pọ̀pọ̀ tó jẹ́ spáàmù gangan ìyẹn ló wàá wẹ̀ ìdá spáàmù ò sì lè jáde bí ò bá ṣe wípé ó jẹ́ ìbálòpọ̀ kò ń jẹ́ pé bóyá èèyàn lè máa ronú tí báyìí bóyá ó bá masturbate àbó bá ṣe nǹkan míì tó lè mú kí spáàmù gangan ó jáde kì í ṣe pé kàn ń ronú pa obìnrin àbó kàn ń fararo ìyàwó rẹ̀ lásán nìyẹn ó wàá jáde yìí sábà jáde àmọ́ ànábì ti fún un lọ́pọ̀ pé tápé yẹn ló bá jáde o yàrí pé ó wẹ̀ so eléyìí ó ní bákan náà àárẹ̀ rí látọ̀dọ̀ àfàwà sahal bínú hunayif oní kúntù alki minalmadi ṣèdá olóhun máa ń rí pé kí ni o àtọ̀yẹn máa pọ̀ máa ń jáde pọ̀ lára àtọ̀hún náà wà kúntù ókìtìrì mínú holictisile ó ní mo sì máa ń wẹ̀ lọ́pọ̀lọpọ̀ fún fàṣáàtù rọ̀ṣọ́ àṣìṣàn andalik ó ní mo á lọ gba ànábì ń pa yẹn ànábì wa ìnáma yẹzíkà mìndálíkà lòdò ó ní tí ó ṣe kí ni o yẹzíkà mìndálíkà yẹzíkà mìndálíkà lòdò ó ní tí ó jìrọ̀ èyí tó lọ́ ń wẹ̀ yẹn òun náà ni kò ṣàlù àlá ṣe so òun náà ni kí ni kò ṣe àlù àlá kútù yà rasulallá mo wá tún gbé ànábì léèrè pé fàkẹ́fà bí mo yọ sí ibùsọ òbí mi nù èyí tó bá wá kán sí mi láṣọ ń bẹ̀ nǹkan oní tí kìíní ẹ̀wá jáde kí n ṣàlù àlá èyí tó bá yí mi láṣọ ń kọ́ ànábì ni yẹfíìka antahuza káfà mi máa ń fatandọ habiha mi ń sáwùbíka haifu tààrọ anahu asọ́ọ̀bà hù ànábì ni èyí tó yí ẹ láṣọ yẹn ó kàrà mú omi ẹ̀kúnwọ́ kan ó wà á wọn síbi tí ó bá yí lára rẹ àbí níbi aṣọ rẹ sọ ayé pé ẹ̀rí dáa ti mú ọ̀rọ̀ tá a sọ síwájú yẹn ẹ̀rí ẹ̀ náà ni kí ni o ẹ̀rí ẹ̀ náà ni ìyẹn bákan náà èyí tí ò jẹ́ àtọ̀rẹ̀kẹ́ yẹn irú àtọ̀ kan náà máa ń jáde tó ṣe pé kí ni o ìyẹn máa ń jáde bóyá tí èèyàn bá ń tọ̀ láì pé àwọn kíní mẹ́ta ni èyí tó jẹ́ original spam gangan ìyẹn yóò white ìyẹn ó tick yóò sì máa tú pọ̀pọ̀pọ̀ eléyìí tí máa ń jáde ká tó ní ìbálòpọ̀ àbí téèyàn bá ń retí téèyàn bá ń ronú pa obìnrin òní mathew tá a pè ní wetri spam eléyìí náà ṣàlàyé ẹ èyí tó tẹ̀lé yìí àti ẹ̀ tí ṣàlàyé màníyù yẹn náà à ń bọ̀ ńbẹ ìyẹn tó jẹ́ spam gangan àlàyé tiẹ̀ náà ń bọ̀ lọ́tọ̀ àkàsáré mú àkàsáré mẹ́nu bá díẹ̀ ni àlùwádìyù wà wà máàrún abiyadùn fẹ̀hínú yẹ́kùrùjù báàdàn báwò eléyìí náà funfun lòun náà ṣóyé so òun sì máa tún yàtọ̀ sí tàkọ́kọ́ tá a ṣàlàyé tán yẹn òun máa ń wá jáde tiẹ̀ lẹ́yìn ìtọ̀ bóyá fẹ́ni tó látọ̀ sí àbí nǹkan míì wà wà náà jàs òun náà kí ni o ẹ̀gbin lòun náà ẹ̀gbin ni òun náà àǹfààní ẹ̀gbin lòun náà ani ibn abbas wọn látọ̀dọ̀ àfààní ibn abbas ó ní
المني والودي والمذي اما المني فهو الذي من الغسل افان كان كني مت تاي كالي كي اي تو جي اتو غانغان اتا توريكي اتا تويلي تي ما با ايتو جادي وان اي تو با جا اتو غانغان تا مو سي سبام فهو الذي منه الغسل يني اي تا وفن واما الودي والمذي فقال اغسل ذكرك او مذاكيرك وتوضا وضوءك للصلاه ore to ba ti wa di awon ato mejeji awon sperm mejeji ti o ti ki bi ti sperm gangan yala arunun pa obirin lo jade ni yala ato tan lo jade ni in ta kan se ni pe a fo nkan omokunrin wa abi a se fo ibi e to tele na lowo sale yen a wa se alu ala ba se man se fun oni gele ele ni kini o ele ni a se ibe ni se ko iblu bas di wole awon ni kini o غسل الأنثيين خاص بالمذي دون الودي كفو ان كو كو ميجيجي pelu ntan yin ta ba fo nkan mo kunrin wa tan yen pelu atoreke yi ta koko salaye si waju pe boyan runun pa obirin abo si nba leto re sere na ko to di pe won bere re loko laya niyan ba jade iyen ni ngba to ba fo nkan mo kunrin tan yo tun wa fo awon koro mejeji to wa nibi owo sale re yo se awon ta pe ato pe o kan to ta na ni kini yen jade soye abun na jade yen mo tun saba o mo nfe se bakan duty ohun mo nfe tiki tintini ohun na se ra white se o mo nfe se duty ato re ke yen lo eleyin ti e ko ni di pe yen fo awon koro yi yo kara fo nkan mo kunrin enikan ni leyin eleyi ohun na wa so pe kini almaniyu e to wa di ato gangan e ti ma domo abmaun abyadun omi funfun lohun na يخرج دفقاً يوم جادي نتي يوم جادي بو يوم تجادي بلذة ويوجب الغسل يوم جادي بلو بادوني وكان يدي جادي لسا يوم جادي بلو أدون ويوجب الغسل يوسي من سوي ويدون ريان وهو طاهر على الصحيح ليلي تو لسن لجو لورا وفانا نبي أمانتي سبامو أمان so what is sperm abi to ba jade ngba te yan ba to tan yin ta salaye mejeji si waju yen iyen egbin lohun amo sperm nti e ohun ise egbin amo kini o won fe ka se kini o ka fo ibi to ba da si to ba si wa ntutu lapoju we nisin a ri pa baba mo ni omi mo ta si mi lara to ba wa ta si yan lara amo ta ba ti ri pe ibi to ta si yen ni tutu lati tete discover re a fo won fe ka fo bi to ta ti ri traces si pe kini si tutu gbodogbodo wa farku idha kana yabisa amo to ba ti gbe maso lara a ri pe nse ni o dabi ogi abi bi gba ti bi ta ti pe ki eyan mu gari wa kan gari yen wa da si laso a ri pe to ba gbe tan yo mu traces white wa eyo a fo hadanu be gele ni kispam yen na ba ti gbe maso wa a se ni ra to fe fo mo to ti le gbe mo yen a hadanu ku nbe ni eri wa lori eleyi nibi hadith afa muslim nu eti won gba wa te lo de to lesson le lato de awon aisha ngba ta won na soro pa spam yi ti won salaye won ni kultu won ni qalat o so pe kuntu emi o mo ma se kini mo ma hadanu nibi aso annabi sallallahu alaihi wasallam mo ma hadanu to ba ti gbe ma kan ra fowo ha ku nbe o ti mo na ni awon to ba wa ni tutu won fe ka fo kuro nbe ni won fe ka fo ku nbe ni lato do re bakana won ni kana yaksilu المني ثم يخرج الى الصلاه في ذلك الثوب وانا انظر الى اثر الغسل فيه يا عائشه ان النبي صلى الله عليه وسلم النبي ما فوات لارا شوري لينا يلو كيرن pelu aso yen na won si ma tresi si pe won ti fo won fo aye yi iyan tumo si pe kini o sperm to ba da si wa laso ko ba so yen je nta kan se ni pe ka bo tutu la ba ti ri ka fo ko nbe kako ba ti gbe ni ka ha traces yen ko nbe to ba wu wa ni ara won mi si na ko won ba je pe be yo da funfun ele ko si nti o buru nbe so bakan na to ni ati kan fo ati kan fo hadanu afa ati mi li ni ko si hadisi o se kini o ko ta ku ra won so won kan fe pe ko da ta ba ha gan ta ba tun le fo mi si ka tun fo ka mo ba ri traces nbe won lo si nti o buru nbe so afa ibn abbas awon ti so pe ato yen na o da ge bi kunmu na ni to ba ti ta se laso yo ku nbe so ko ya gogo gogo o se ko kan ra fowo adanu ku nbe abi ko fi nkan kan mu ku nbe sa
sam ko nbe awon ni itume ni pe ato to je sperm gangan ohun ise gbin ti e bo se je pe ato re kewetri sperm nti e ohun je gbin aso to ba ti yen ba ti yi a fo be yin to ba yi en boxer o fo ibe yen o fo nu o jokunrin ni wa bo ba je obirin inu ita tun gbe yewo nu awon egbin ohun na ni kini damul hide eje nkan osu eje nkan osu wa wo anajas egbin lohun o faida asoba thauban wajaba ghasluhu won to ba ti lo re yi wa laso tadani ka fo aso na latoro ya wa asma oni jaat muratu ila nabi sallam olubin kan wa ba nabi sallallahu alaihi wasallam fa qalat huwa so pe ihdana yusibu thaubuha min damil hayd min damil hayda kayfa nasna'u bihi obini wa bi lo wa nabi pe kankan nu wa ngba mi o eje nkan osu o ma yi laso bo la se se yen wa nabi anabi ni kini tahuttuhu thumma taqrusuhu bil ma thumma tanḍa'uhu thumma tusalli fihi anabi sallallahu alaihi wasallam anabi wa so nti o se fun nbe kini o e fo hadanu abi ke haku nbe to ba ti gbe mo leyin yen na se kini o e wa bo be yen dada pelu be ke fo mi si leyin yen le wa se kini o e bo mi si dada te gbo ku nbe ti o fi mo leyin yen kí yẹn ṣe kí ni kí yẹn fa aṣọ yẹn kírun ìyẹn ni pé aṣọ nǹkan oṣù tí nǹkan oṣù tó tẹjẹ nǹkan oṣù bá yí wa láṣọ tako bá sì wà ní tútù ká bomi sí ká fọ nọmà ó ti wá gbẹ ńbẹ ká ha ẹjẹ yẹn dànù ńbẹ lẹyìn yẹn náà a wá fọ aṣọ yẹn a wá gbọn nù a sì fi kírun so kò sí tí ó burú bí eléyìí. Afọ́n imáàmù wa náwó ibrahim allah wọn ni wà fi hadal hadith ojúbọ ọsẹlẹ najasati bilma wọn ni bí àdìsí òun náà ni pé ó ń jẹ oyé wa pé dandan ni ká fọ ẹgbin pẹlú omi wàá yóò kọ mí nìhò yà á sì máa rí inú àdìsí yìí náà anamán ọsẹlẹ bilkhal àwòrán yìí rí mínàlùmọ ẹ̀hát lamyadizihu dhalika lamyadizihu lẹ́nàhù tarọ̀kà màmúrọ̀ bí wọn lẹ́nu tó bá lọ rè é fi khal omi khal àbó bá fi júìsì àbáwọn nǹkan míì tó tún dàbí omi tí ìṣomi gangan tó kó mi náà fi ṣe tó wá lọ fi fọ eléyìí ò ṣe kí ni o eléyìí ò lọ ńbẹ torí pé ń tọpa aláṣẹ kó ṣe kọ ni ó ṣe ń bẹ yẹn. Hàdà wàyídà ọ̀sáltà nàjà sàtà làìníyà bàbá pẹ̀yà láwùnú ha lámìyàdúrọ̀ wọn ní eléyìí o tá a bá wá fọ ẹ̀gbin tó dójú lówó ẹ̀gbin gangan lápèjúwe ẹ̀jẹ̀ yí ẹ̀jẹ̀ nǹkan oṣù yí aṣọ white a wá fọ ẹ̀jẹ̀ yẹn bó ṣe yẹ ká fọ àmọ traces red yẹn sì wà ńbẹ kọlọ red ẹjẹ yẹn sì hàn lára aṣọ yẹn kò ní aṣọ yẹn lára ṣáwa ti fọ ká lọ mọ kírun lọ pẹlú ẹ kò bá aṣọ yẹn jẹ mọ èyí tó ṣọnà yẹn ni pé ká fọ àwa fọ tán àwa rí traces àwọ kinní yẹn ńbẹ so kò bá aṣọ náà jẹ ká mọ bá lọ. Bákan náà inú ẹ̀gbin òun náà ni kí ni olùkọ́ abul kel ìtọ̀ ajá ọ̀wọ́ anájàsùn ẹ̀gbin ni o ẹ̀rí rẹ̀ náà ni àdìsí àti múwálẹ̀ kan pé tájá bá ti tẹnu bọ nǹkan ìlóyún ó ṣabọ́ ni ó ṣe gbá ni ó ṣàwo ni á fọ́ lẹ́ẹ̀meje ìkánú ẹ̀ kó jẹ́ pẹ̀lú iyẹ̀pẹ̀. Afọ́wà ìmọ̀mù wa anáwà ibrahim allah wọ́n ní kí ni o wọ́n ní eléyìí tó jẹ́ mọ́dáàbù tiwọn táwọn àpalapọ̀ àfáà náà sì tán jókòó lé lórí tẹnu wọn kò òun náà ní kí ni o ní tájá bá ti tẹnu bọ̀ ó ti di ẹ̀gbin nìyẹn so àwa ní ẹ bóyá ajá tí ìṣẹ̀lẹ̀ àfẹ́ ká sìn àtajá tàn fẹ́ ká sìn ẹ̀rí ajá lé ni àbájá oko gbogbo ìran ajá eléyìí àfi máa ń sọ géètì ni eléyìí àfi ń sọ dẹni ẹ̀wọ̀n mélèé wá láti amẹ́ríkà ní gbogbo ẹ̀ pápátá bá ṣe ṣe náà ni èyí tá a sọ yẹn. Bákan náà inú ẹ̀gbin tá a gbọ́dọ̀ ti kí ni tá a gbọ́dọ̀ ṣọ́ra fún tá a gbọ́dọ̀ jẹ́ kó bà wá ní ìmọ̀ra jẹ́ onáà ni àlùmáyítàtò òkú mbete wáyà màmáta hatfa amfihì onáà ni tó bá kú fúnra rẹ̀ mi ghairi zakati shar'iyya láì ṣe pa adu lọ́nà tí ṣẹ̀ríà tó fún wa lẹ́tọ̀ọ́ rẹ̀ ayé mi ghairi dhabhin shar'i tí ṣe pa adu lọ́nà ọ̀nà tó tọ́ tí ṣẹ̀ríà gbà kalẹ̀ wáyà anájẹsà eléyìí náà ẹ̀gbin ni lakin yustafna minha nínú àwọn nǹkan tá a wá yọ ń bẹ̀ pé àwọn eléyìí ò sí ń bẹ̀ àyàfà àwọn eléyìí nìkan yìí tá a bá ti rí pé ó ti kúlẹ̀ fúnra rẹ̀ á lè pa àwọn yorùbá wọn sọ pé òkú lẹlẹ́jà ta bẹ́ẹ̀ náà ni ẹja tó ti kú tá a bẹ́ẹ̀ rà fẹ́ra kòtẹ́ ni fẹ́ra ṣáwá ni fẹ́ra titus ni kò túmọ̀ sí pé ṣùgbọ́n ní tó ti kú ẹgbin ni a gbọ́dọ̀ jẹ́ ẹja ayò ń kú ń bẹ̀ ṣe àbí tata àbí irú ìrànkánú àwọn irú àwọn nǹkan báyẹn náà so ayà àwọn yẹn kú ń bẹ̀. Afọ́dà fún ibnu umar radhiyallahu anhu wọn náà nàbí ni uhillat lana maitatani wa daman
won se ni eto fun wa oku mbete meji ati eje meji eyi to je oku mbete meji yen o na ni eyi to je oku mbete meji o na ni eja eja to ba ku somi abi awon fa tu haitani won tu jarodi yen se tata so ti bala wa tun ni yoba mi boya labare nti o ya mi eyi to si je eje ta le je o na ni kini alkabdu edo edo nisin ya ri pe edo eran ta ba fo awon eje kan si ma wa nu e ko tuma si pe iyen o si ko je to fun wa ame ita won yan ma je tan ma ra won ma npe ni sikin abi kin an pe eleyi eje malu ti won se ti o di yo wa fe ma dabi edo yen ta won yo ma je egbin lele o subhanallah olo mo tawalo si o ile ile lomi o tun lo ra idoti yen won o tun wa se lobe inu ro ma dun pe on gba tami eja sora fun eleyi so e to ba ti je bi edo so eje o ba wa nu e a le je kise pa je ni ro a se na ni ta ba to wa se ta tun wa ni traces eje a je yen so eleyi o lo be ri wa fun inshallah baka na boya ka dun bi eja dun bi fun teni inshallah a dun bi fun teni so tori asiko wa aba ati aba ni ibere abi Allah subhanahu wa ta'ala ko fun wa ni agboye re a mo gbe lati number 7 bi al-maytatu inshallah agbe nbe atun hadith yen atun gbe a mo salaye fun wa ta fi pari tan pe ni al-najasat leyin lago sinu eyi to tele abi Allah subhanahu wa ta'ala pelu ola re ati ogo re pe ko fun wa ni agboye oro esin re ko si se wa leyin ti o ri odudu ti o le tele ti a ri ro ta se le jina si ولا ما شاء الله لا قوة إلا بالله سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك فالسلام عليكم ورحمة الله وبركاته. عليكم السلام ورحمة الله. جزاكم الله خير. شكرا جزيلا. إن شاء الله يا جد. بارك الله فيكم. السلام عليكم. لا بنا. بارك الله فيكم. Abi Allah subhanahu wa ta'ala pelu olara ti ogo re ati ori anje tetan re pe gbo awon olokun ise Olorun lo ti won sin do ti sunna nabi sallallahu alaihi wasallam ti won ri ododo ti won sin tele abi e ko jo ku fese wa nile lori e ko ma se wa len ti o mo polowo ebo abi ti o mo be sin Allah subhanahu wa ta'ala je tori nto fe je abi e ko jo ku fese wa nile Olorun ti mo eni kokan wa na ta nku se re lowo na te ba ran Olorun lowo yo na yin lo dara o itu eni pe te ba ran esin re lowo Olorun kan yin na lowo Ọlọ́run kúkún gbogbo àná lọ́wọ́ kó ṣe dáadáa fún wa ká sì má gbàgbé Ramadan ló ń bọ̀ yìí ká mọ́ lù bá ń bá múra yóò àwa ti ló ń jẹ́ ní lóòótọ́ àwọn kan wà tí ò ti ní ti tán fẹ́ jẹ báwọn yóò ṣe lọ àwẹ́ báwọ̀ ẹ̀ lẹ́ni tiwọn ẹja náwọ́ sí wọn ẹja ràn wọn lọ́wọ́ o àwọn àwùjọ tá a bá mọ̀ pé wọ́n ti ń ṣerú àwọn ètò bẹ́ẹ̀ wọ́n ní gbẹ̀kalẹ̀ ètò fún ká kún wọn lọ́wọ́ lórí ẹ̀ kí a sì jọgbà ládàá náà kọ́nà ọba àdékẹ́ ọlá àwọn tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ọlọ́run má jẹ́ kí wọ́n yé máa ṣe mú wa jẹ́ kí wọ́n wálẹ̀ láìláìlá máa mi insha allah zakum allah kula khair assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìròyìn ayọ̀ ni mò ń mú wá. Ìròyìn ayọ̀ ni mò ń gbé dé. Fẹ́ni fẹ́ ṣeṣẹ́ àjìlá ṣe pé pẹ̀lú múra ẹ̀sùn mẹ́rin bí kẹwàá gbọ́. Amana Travels and Tours ni wọ́n ń pe gbogbo ayé láti wá ṣe ájí ìrọ̀rùn àti múra lọ́nà tó fọkànbalẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní bíi ibùgbé ìrọ̀rùn tó súnmọ́ Haram ní Mọ́kà àti Mọ̀dínà, oúnjẹ àjẹpọ́nni lálọ́jọ́ ojúmọ́, ṣíṣàbẹ̀wò sáwọn ayémọ́ni gbàgbé pẹ̀lú ìtọ́sọ́nà àwọn onímọ̀, ìtọ́jú tó péye fáwọn alájà àtàlájà, àǹfààní sísanwó ájì díẹ̀díẹ̀ náà tún bẹ lọ́dọ̀ wọn. Láti wá dé ilé-iṣẹ́ Ali Amana Travels and Tours, a wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní NA/1394 lẹ́gbẹ̀ẹ́ Akilapa Company, ìdí ìkan Ògùn pa Ìbàdàn, tẹlifóònù 08134502484, 09054645088. Bákan náà la tún wà ní ìpínlẹ̀ Ògùn ní ọwọ́ mi torí Central Mosque, ìdí àbábẹ́ òkúta, tẹlifóònù 08035242318, 00059572761. Bákan náà la tún bẹ ní ìpínlẹ̀ Kwara ní No. 4 Kọ́lábùkóyè Street,
Alan Peace Hotel, Lanyini, Lonnie Bus Terminal, Tanker, Ilorin. Telephone 0810817-6514. Bákan náà lákalẹ̀ sí òkè òkun ní orílẹ̀-èdè North America ní number 26 Mount Road, Winnipeg, Manitoba, Canada. Telephone +120-4914-1974 +234-7020-0878-79. Amana Travels and Tours, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ìyẹn gan ni lógo wa. Okan so alone, ni pa kadara tolohun seto lori ara aye oma dama la ilaha illa allah okan so so alone ni nbe la ilaha illa allah okan so so alone ni nbe emi o ni ba won se bo ma emi o ni ba won ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا